ọmọ yorùbá nílé lóko lódò lẹ́yìn odi, gbogbo ọmọ oòdùà, gbogbo ọmọ kóòtù òjíbí, gbogbo wa pátá ni mo kí níbikíbi tá a bá ń láǹfààní láti gbọ́ mi, nílé ní lóko lódò àbí lẹ́yìn odi. A kú àyájọ́ èdè abínibí wa ọmọ yorùbá. Ǹjẹ́ wọ́n ń sọ èdè yorùbá? Ǹjẹ́ o gbédè yorùbá bí ọmọ yorùbá? Ẹ já sọ èdè wa. Èdè wa ni, àṣà wa ni, ìṣe wa ni pẹ̀lú. Kò bàjẹ́ láyé olúgbọ́n, kò bàjẹ́ láyé àrẹ̀sà, kò bàjẹ́ láyé ọwọ́nàgbọ́ àga. Ọmọ yorùbá kò ní torí mi bàjẹ́, kó má torí ọ bàjẹ́. Ọmọ yorùbá, ẹ já sọ èdè yorùbá, ẹ já gbédè wa, àṣà wa, ìṣe wa, ká gbé e lárugẹ. Ilẹ̀ yorùbá gbé gbogbo wa. Àṣẹ. Ṣé wà?